sọjọ́ bí lónìí mo wá kí o. Lágbé ó láhùn aláhùn aró bá àlùkò aláhùn aláhùn kò sùn bí lékèlékè ó láhùn a sì láhùn kẹfún o. Òṣùpá mo tún ti dé lónìí o. Mo dé nítorí Adésànyà Kọ́díjà ẹ̀yìn tí Olódùmarè ti sọ́jọ́ bí lónìí mo wá kí o. Ọmọ wọn níjẹ̀bú Òde kú ọdún o. Ó sì kó àṣeyẹ ó mọ ní fọ́dún ìsòpin lágbára Ọlọ́run ọba. Ọmọ wọn níjẹ̀bú máa gbọ́ o. Mẹ́ẹ̀bẹ́ fọ́kẹ́ kò níjẹ̀bú ìbáyín ní mẹ́gùn wọ́gbó rẹ̀ mọ́. Ẹ̀yin lọ́ máa fíjú jẹ̀bú tí fọkọ rẹ̀ jà pinnu. Bó bá wù jẹ̀bú àwọn ni ẹni wí ní. Bó bá wù jẹ̀bú àwọn ni ẹni wí ní. Bó bá wù jẹ̀bú afẹ́rí rẹ̀ tó kù sọdún alágẹmọ́lé ọmọdúnmadé o. Ọmọdún mo kò pẹ́ di iye jẹ. Ọmọ ẹlẹ́dìyẹ òkòkò mọ̀kan. Eléyìí tí bẹ́ẹ̀ ni èyí ni mo ògùn ẹ̀yin lọ́mọ mo rẹ̀ tán mọ́rọ́kò tẹ̀yẹ sí ìtì lọ. Ọmọ mo ní sùtọ̀ wọn lọ́bẹ̀. Ọbẹ̀ tó wà nílé òyìn nílé àwọn bàbá rẹ̀ o. Lẹ́yìn Jẹ̀bú ọmọ èrè ni wà. Òkú ọdún o. Kọ́díjà ó sì kó àṣeyẹ. Ó mọ ní fọ́dún èso òpin lágbára Ọlọ́run.